dure lori bo ti mamba on na ni ko ye ka se mo. Point number 2. Quran as a book. As a booklet. Aujourd'hui avec. Sallallahu alayhi. Nabi wa alayhi. Wọ́n kọ Kùránì sára lẹ́jà, wọ́n kọ sára àpáta, àwọn tó háhá, wọ́n ní Kùránì kò ní ẹgbẹ́ mú sọ bá wọn ní jìbìtì kan tó máa ní. Ànábì jagun, ó mú Kùránì dání sọ́ọ̀sì, ó mú dà sọ́ọ̀sì, ó wá ní sọ́ọ̀ bá gbà, bóló ti rí Kùránì tó mú dá. Ṣùgbọ́n bàtà ànábì kúrò láyé, wọ́n lọ jagun dé, wọ́n wá rí fíìwò ogun yẹn, I think it's Battle of Kandak. The memorizers of the Quran. Awon yan wa joko pe hey taba jaro ogun ile kan sa ni ri Quran ni. E ja lo pe awon to ha story kan mo bo kan wa dale ka se kini ka ko. That's what led to the compilation of the Quran. Masha Allah. Ijo na Olorun ara won ti won dide ti won so yin pe rara o. Ẹ já filẹ̀ bá nàbí ti ṣe ń mọ̀rún ní bó bá wà láyé bí ó ti ṣe mú ṣe yìí. Fi rọ́ọ̀sù ní láàyè ọ̀sẹ̀ ọ̀tún lásánà. Màrá bá mi bẹ kí n ṣe, ọlọ́run bá mi pẹ̀lú ẹ̀. Àmì. Ó ti ṣe bẹ́ẹ̀, wọ́n compile Quran, wọ́n kó jọ. Alikun sara, Quran tán compile yẹn, ẹ jọ ṣé kì í ṣe innovation ni, ṣé kì í ṣe media ni? Kò kí ń ṣe compilation nìkan ló ṣẹlẹ̀ standardization tún tẹ̀lé. Ìyẹn la fi lo Rasmus Usmani. Usmani tún standardize ẹ̀ ó gba gbogbo dialect táwọn èèyàn kọ. Ó sun ná dialect ànábì nìkan ló fi ilẹ̀ tó jẹ́ ti Quraysh. Ẹ̀jọ̀ bẹ́ẹ̀ sọ fún mi pé báyìí tó Quran yẹn lọ lóto ni àbá ànábì lóto. Ṣé bí Usmani lóto? Suwadu Fatiha wa chapter báyìí. Ṣáàlìjà ló lóto. Ṣé gbogbo yẹn ò kí ń ṣe bídíà ni? Nǹkan ta fail láti realize ni pé there are good and bad innovations respectively. Ọlọ́run ló mọ ya kan fún ẹ̀sìn ṣe tó ṣe pé tá ànábì náà bá wà láyé lẹ́nu bẹ́ẹ̀ ni ó ṣe. Islam ò kí ń ṣe ẹ̀sìn tó wà static náà. Ẹ lọ wo ìtàn Bíbélì ní Rome. Ní Rome níbẹ̀rẹ̀ ayé Bíbélì náà fi ń ṣèjọba. Gbogbo ohun tí Bíbélì bá sọ ni wọ́n tẹ̀lé. Ṣùgbọ́n gbà tí extremism ti dé tó ti wà static tí ò mú. Wọ́n ní ẹgbẹ́ dárí kó mọ bẹ́ẹ́ ṣọ́ọ̀ṣì yín káṣ. And Islam is not just a religion, but rather it is a total way of life. Lọ́gọ́dì kan ní lẹ́kùn fíró sí ilé láì fíró sí àṣàrà. Ṣé wọ́n gbogbo àwa tí àwa náà ń ṣe nàbí? Àwọn kan tí ò dáa náà ń bẹ́ ńbẹ́. Ìyẹn mo jẹ́ ń lọ bá àwọn èèyàn yẹn ibi àtẹnìkan hágìwù lórí bóyá mi mọ platform yẹn mo wá sọ fún mo ní. O sọ pé mọ́lì nàbí yóò dà. It's like throwing away a baby with bad water. Àwọ̀ ẹ̀fọ́ máa tán. Àwa la fẹ́ dami nù. Àwa domi àtọmọ nù. Èyí tó bá bàjẹ́ nu tó ń ṣe tí ò dá ní ẹja yọ sẹ́gbẹ́ kan. Ṣé àná bí yóò tó pọ́n lé ni? Ṣùgbọ́n àwa náà lé ni. Àwa lásàrá tu ẹnu tiẹ̀ ń kùn wá. Àwọn kan fìlímù náà nínú ìfira dáadáa lẹ̀ ṣe alásàrá tó gbèsè dáfẹ̀ lásàrá tó. Wọn bí àfáà tí ó sọ bẹ́ẹ̀ lójú mi yóò ń pè síkú tó kó mẹ́. Torí màá bèèrè rádaràdà ẹ̀ tí ń kẹ́hùn kó ló ti rí. Ìjọba yẹn gbọ́dọ̀ tó gbágbá mo ti ń wí yìí. Àwọn alápẹ̀. Ó bá wọn ní rádaràdà tí wọ́n sọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ń pè wọ́n kan wá ṣe wá sí wọ́n jókòó tì yẹn fún ọ lówó. Àwọn ṣe ń lo ìjókòó mi rádaràdà tó lásàrá tó dà. Fi rọ́ọ̀sù mi láàyè ọ̀sẹ̀ ọ̀tún lásánà. Ẹ wọ́n bí ẹyin náà ti bùkù ẹgbẹgbẹ̀rún kìkì o. Ṣé àwọn akọrin lásàrá tó èmi àtànábì láàyè ìjọ ṣá wa dá. Bàbá ìjà lè nígbà tẹ́yìn òkìrò fọ̀ ẹ̀rọ wík tó wá múra tó lòun lọ àṣàlátù rádaràdá ní lọ ṣe ń tòótọ́. Àwa yìí náà la ṣe ìsìláàmù bọ́lọ̀ ti ní ká ṣe. Màṣá Allah. Mo kí ọmọ ìyá mi káàbọ̀ mo ti rí ti pẹ́ òtí ní kábíyèsí sọ́nà bí ibọ̀ tún rèé. Bí ẹ̀ bá ń bá Lagos State lọ mọ́kà bí ò bá mẹ́ni yìí kò mọ́rẹ̀ ọlọ́run bá mi dúró tiẹ̀. Àfa àwọn àlùbádàwé kéèyàn kú lásàlátù jẹmọ àwọn tá a jẹ ń sàsàlátù téèyàn kú fún máa gbọ o
ti wa nko ni pe oku olomo asin sita se dara ada o de bayi Allah awa la ma go kule la go meji la ka go merin to de ati mankara adule ti ora se ti ora kara o je gini o je se mo ni bi oku ma lam yel bas ankara e wa ni kama fu eni kama le jera dada se ki jera dada ni to do nigba te yan ku to ye ka ni sober mood ka wa in sober reflection tawa anfani hasara to dawa nje da gbogbo bi yen ba lo ti o ba balada ko mo gbese Allah iya wa kan sala isi o tun ya suna gbogbo ikwan won reti mi nbe ba mama na bi akọ bi afa awon jeje lo fe olo se wa si nbe ni jo wesi ijo do wa ku mo a pe awon eyan meji kan abi beta pe ye wa lo ba mi wo lobinrin mo rati pe mo ti se lecture bi more than 10 times mo ti ko won bo na ti wo ebu nuna fo to bayi ni pe bobirin ba ku ayire ni wewon awon ni ya kan bo lati fan group ti o wa ba we inshallah awon la salatu wa joko bayi won wa woran bayi won ba la salatu kile goju o la kara aranu kula la goju le se toro ran yin nu bi ma sa ta'allamuna awon la salatu o to wa dibe o lo pa wa lu suna ko wa ba won weku se je rada rada وما فضل علمنا إذا لم يفدنا كل ما نتعلمه اللهم بافور لا البركة وتين بوم ولا رفع إلى تك لماذا تعلمنا ما تعلمنا هذا كلا فاني كونفاجمنت واتان كوجو سندي سندي تاواري كوكاوي لما تعلمنا على فوري for 10 hours anfani eda eda no mani anu because awon la nje ka awon people yen ma so ti oyi won ninu wakati mewa ta ba ni ka fi wakati meje ninu e ka fi po yin lesi lolohun wi ma za ta allamna shogo ta ni ma du yin lolohun wi mina aga wa ni atele wa nabi le o si ada adami do tukula di do afa ele nfun lowo iwa la mo yufidina kulu ma la ta'allamo o ba ta salatu ta ba lo ti o ba ti se wa la fani so no use ko da ni ni la da lodo lo Allah it is high time fun gba on to ba la salatu kon didi nle kan yi pada ati ni challenge ba se wa Allah lo mo yo mo ton ti ko lo leyin eh mo mo se ma ba won soro hadith Quran iya ko de se bi se mo mo ye gbe yin kan to so ngba kan pe se n ta se ide da so le be da wi be ko so mo do ta jo joko opo se ju in lagun ni o ni mama o ni mama ohun re ohun re ohun re ohun re to lo hun ori tele iza la mo yu fi dina kullu ma na ta la mo apa ba ma listing si gbogbo to ba so ni gbogbo asalatu wa ka ma send rejoinder jade pada to ba je pe lododo ori ododo le wa o sugbon to ba je pe confinement wa just for social reason ka lo party ka da fila ke yan fu ka ma so to e pori yen kan wa ko ni si lada o gbagba mo ti wi ko ni ni lada ni ko da gba mi ke yan ma sun le o beta ju ko ma lo ru asalatu be fatna fi dunya o basirun nakide bada wi ba se na experience aye ta le so 1 million to 10 million ni ni year e je ka ni experience sin na ka rin awa tolo te do ba Allahu akbar we le ke wu si afa en ma ko lo wo gbo en je ko ma fo mo le ke wa mu lo le ke mi to ba de e do ta to ba de àti pé kò láwà táwọn yẹn lọ ra mílíkì fún ìyàwó pé ọyàn tẹ fún wa mọ lóò èmi eré ẹ rí o ṣe pé kò lájọ wà táwọn kan ń fún ọmọ ọlọ́kọ táwọn òbí wọn sí bẹ́ẹ̀ ṣáà nẹ́bí ló wí bẹ́ẹ̀ yìí sọlọ́lọ́ àlèyé wọn sọlọ́lọ́ náà ṣùgbọ́n gbogbo ń tán pè lálásàlá tu àwa la lérò jù bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ àwa sì la dákẹ́ jù àmọ́jówó lọ tipá làwọn fi ṣe wá sí lóde owó nìkan la fẹ́ gbà ẹyin yàrá náà kẹyìn náà sì múra yẹn yìí dàgbà ju yẹn kọ lọ
Tu as quitté le sud à un moment où on a commandé à Kalouche. Avec son bafiki. Alors, j'ai mis au bout. Amen. Et les gens, bah, ouais, il y a dans le titre. Ma people, ils ne m'ont pas dit, ils ne m'ont pas dit, ils ne m'ont pas Comment est-ce que vous avez texte fidèle à vous? Vous avez dit que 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 vous I'm not going to be able to do it. I'm going to go to the hospital. Et ma bague là, tu qui ou pas, c'est Allah. Tony nous a la panne, il fait à ma chère tout à l'heure, tu qui ou. Tu vois la fanée tout à l'heure, j'ai ta qui ou. Et nous dansons, ma vie bouane. Et ben, nous à la manger, nous pour baba délé. Tata, je m'en dis, ma grille. Tu m'as dit, solo, l'audit. Bana, tu m'as qui ou con. Voilà, on va te voir, bismillah, Rahman, Rahim. Alhamdulillah rabbil alamin. Amin. Amin. Malik yawm al-din. Amin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Amin. Surat al-ladzina an'amta 'alayhim. Amin. Ghayril maghdubi 'alayhim wa ladh-dhalin. Subhana rabbika rabbil 'izzati 'amma yasifun. Assalamu 'ala al-mursalin. Aya ki agbon tobi. Eh jazoro tobi fa fa ani. And you are seeing my wallah, because of your Lord for Kabira. That is why you are alone, you don't feel, and you don't feel, because of your Lord for Kabira. Sallu ala al-Nabiy al-Karim. Sallallahu alayhi wa sallam. Et de quoi y'envoie un Nabi Dada? Sallallahu alayhi wa sallam.